Aya Tumala. You are welcome. Yes, sir. E kabo. Yes, sir. Lati oke so yin. Very. The time you fight you was in party in Canada. Ye ma gbegbe alaafia la ni gbegbe nira opolopo obirin mi wa to je pe o ti ku sara nitori pe oko mi ton ba kiri o ti di alaago ara e je ka fo gbogbo le fun olorun lati ni pe oni aye ti e to fe lo o wa important fun mo tori okunrin mo tori bi nkan se ri mo gbere ele mi gbona joko ko fi okan bale ko le bi afia yo jeri omo ko le ba afia yo jeri oko ko le ba fi okan bale jeri omo ati jeri oko ko mo ba je ninu ipaye keke ko mo ba je wisi ani ati mama ti o kiri ko mo ba je pe owo to ye ki mo fi toju e o ni fi mama wu aisan gbianju ko ran re lowo gbianju lati ra awon omo re lowo gbogbo gbianju awon obirin ara awon omo wa lowo ni gbogbo gbianju awon obirin ara wa lowo ni to ba so pe tori oko lo fi sare kiri nitori ome o sare kiri nitori aye e o sare kiri pe ojo ale re ko le ba da ki ojo ale re ko le ba se ri ki ojo ale re ko le ba dan nitori na mo be wa mo ra wi pe mo wo pe tori en ti mo n gbadura fun en ti mo se en tori e sare kiri ti mo tori e gbawe to njo san rara o tori oko gbawe o tori ara e gbawe nitori oni ko nitori ola ni gbogbo bi ti bi ta won me pa de nigba to ba dojo ala iwo na wa mo fogo fo lo pe oluwa mo dupe ti pe olodun lo ni ki n se suru ati ma pada jere ko le ba pada jere ninu alaafia ko le ba jere ninu idunu ko le ba jere ninu fokan bale mo be wa mo ra wi pe e je ka se suru o toda o fa dura o to ku die ka to da o fi adura lo le se pelu isuru sugba awon kan kan wa to ye pe ta ba ngba adura ta ba se suru asan ni o elomi wa to je aladura sugbon to je si ton fo wa re dare aye na o de ngba adura lo so ngba adura laro ngba adura dale sugbon to ba se suru to ba je ologbo obirin wa to fi owo e to a to fi dare aye na loruko jesu ami fo wa ara wa se ra wa o a ni fo wa ara wa dare aye wa na mo be wa mo ra wi pe gbogbo kan to ba de ba wa loni e je ka mo gba wi pe amuwo olorun ni sugbon ibi oni de be mi atiwo ire lo mama debawa kire deba debawa yen na lati gboro sun mo olorun obirin gboro je ni ton ma adura gba obirin gboro je ni to de se suru obirin gboro je ni to de ni ipamora obirin gboro je ni to le na amuju kuro be ni obirin o gboro wa se kini a gboro yan ore ju obirin o gboro je ni to ye pon yan ore awon nkan bayen ma fe ti aye yan awon nkan bayen ma ko bayan nitori pe ipodopo nkan ti elomi gba ninu ile a mo so fun pe olorun ni je mi ogba ru e oko temi o le fi ru lo ku lo bayen lo bi omo ru eni to ni nkan to den gba se kini oju yen lo praise the lord
nkan to n gbadu yen lo e tori na la fi gboro mo fi oro wa lo re ta ba tin foro wa lo re ta n foro wa lo gba ta n foro wa lawo o mo ma gba wa ni moran ki moran imoran ti o de n gba wa yen ti nkan ta ju ti won ri nkan ti won face ninu ile o ju ti wa lo sugbon ta ba foro wa lo yan won le si wa lona won le dari wa si bi ti oda le dari wa si ni iparo sugbon ki won mo ba dari wa si ni iparo mo fi so fa pe mo fi oro re lo olorun laaro losan lale olorun nikan lo ba ti o le si yan lona olorun nikan lo le to yan sona olorun nikan lo le mu wa sasi yori lo le je kini ati wo kese jari loruko jesu iwo na kese jari be mi se layo loni loruko jesu iwo na ni ayo nigba to ba doju ale iwo na se kini iwo na layo nigba to ba doju ale ti okan ri a de bale ti olorun a de faye gba papa ka le ba ri asi yori se lori omo papa ka le ba ra si yori se lori oko papa ka le ba ra si yori lo se ka le ra si lori so deda aye wa opolopo nkan lo sele opolopo eji lo nja awon omo loni a ri pe gbogbo awon odo lo n kuko ojiji lokunrin ati lobinrin awon ma ti o ni kuko ojiji be ni temi lo ni kuko ojiji gbogbo bi ti bi kan ye tin sele olorun a tu won ninu ko mo ba ri be duro daada iwo obinrin ara balẹ daada ko duro ti awon omo re ko mo gbaruku ti awon omo re mo je ki awon omo wa mo je ki won di ota wa je ki awon omo re je ki won di ore re gbiyanju e je ka karamasi ki awon omo wa ta ba karamasi ki oko a karamasi ki omo obirin ti o ba ti karamasi ki oko ko karamasi ki omo eni ti o ba ti ka oko ko ko le ka omo ko ko ni wori pelu omo sugbe ni to ba karamasi ki oko o na lo ma karamasi ki omo nitori pe ojo ola re niyan ki ojo ola re mo ba baje to ba ti nfenu te belu oko o afenu te belu awon omo re to ba ti ka oko re kun oni ko omo re ko sugbe to ba karamasi ki oko wa ni pe bo se karamasi ki oko na lo ma se karamasi ki omo o na lo ma je ko ri awon omo wo olorun lo ma je ko le joko ko le awon omo yen nigba to ba dojo ale pe se mi ni mo de to awon omo se di ti won de be lo ma ri fun wa a ti awon omo wa a ti won de bi re awon omo wa oni fi ewon lo gba be ni awon omo wa oni fi ku ni okiki loruko jesu awon omo wa de ni fi ogun ewon won oni fi dokiki gbogbo bi kibi to ye ka mo wa bu wa de ti wa fi gboruko baba ti yaga ni ti re loruko jesu awon mi ami ati won wa jo de be loruko jesu mo be wa gege bi obirin wi pe won ni ologun obirin lo se kini gbogbo lo nko le are omugo obirin lo nfo wa re dari are ru mo gbiyanju lati je omugo gbiyanju lati je obirin gbiyanju lati je ologun obirin gbiyanju lati se suru gbiyanju lati kini lati tere olorun mo de ni igbagbo wipe olorun to mu iyan de ile leri yo mu wa de ile leri oju ode ni ti wa oju si awo obirin paapa o to se pataki kini oju si obirin agboro gbọn mo nipa ibalopo opopolopo elu ni aso pe nigba ti ba ti bimo meji ti mo ti bimo meta mi o ni idi gbogbo e gbogbo nkan ta nso yo se pataki o se koko ke se awon nkan ti agboro mo yo kuro ninu oju si obirin oju si obirin ni pe ka toju ile oju si obirin ni pe ka toju omo oju si obirin ni pe ka toju oko oju si obirin ni pe ki obirin mo ere ori bedi se igba kan ni mo so yu pe olobe lo loko aye atijo ni nisin to ba meri ori bedi se dami pe o ki se oloko niyan sugbon to ba meri ori bedi se yen ni pe omo oko toju agbodo mo ba se le se ki okunrin mo tori po ti bi mo meji abo ti bi mo meta ko so wi pe o meri ori bedi se o pe se pataki o se koko mo de tori po ojo ni gbagbo abo je afa abo je musi abo je kini kan o wa ni bo mo bo se le sori ori bedi dara o agbodo mo se awa ta je oni gbagbo awa ta je lesin awa la gbodo se kini na gbodo mo ba se le se ori bedi la fi gbodo je ki won fi bread ko wa lomi obe la fi gbodo je ki awon kan yo da ile waru la fi gbodo faye sile nitori pe opolopo nkan to da le lu niyan opolopo elomi o le ruju nkan to sele ninu idile won won o ni le ro sita bi pe ibalopo lo ndi wa lale nigba ti dadi ba so pe wa lodo nigba ti dadi ba so pe wa lapa nre nigba ti dadi ba so pe wa lara nke opolopo ebiri mi ati eso para won o move wa itara wo fi ni move wa ita fi ma ri oko wa ti ara wo ni move wa ita oko wa ma fi ri ati ara won o ni move rara o ife gbodo wa ibi ti ife ba gba ara di dada ko se kaye kini ka ro gun fun ta ba ti rira wa sugbon ibi ti o ba ti si ife ti a ba ti n da o ti ara wa o na so ipe mo ri lagbaja ara mi o ti e mu fun ara mi o ti e se kini kan dada o e je ki ife wa ninu odile wa ka mo ba se le se lori be gbogbo sta orisirisi ti won daruko yen ko si ti awa no le se gege bi oni gbagbo ko si ta wa no le se gege bi evangelist abi elder abi pastor ni abi afa abi kankan ni ko si ta wa no le se gbogbo sta orisirisi yen o ni awa ta je kini ta gbodo se ki ta gbodo mo se iyen lo ma je kinu wa dun yen lo ma je ki okan wa bale iyen ni o le je ki re wa da iyen ni o le je ki nkan ti o to nkan kan ko ma da le waru o lo fi je pe ti okun ni ba fe ti okun ni ba fe rojo o le so po be to gbe kale oda o le so pe amola to ru oda nigba to ba ti je pe ibalopo se dede ninu ile to je pe ti gap si ti gap re jina ju oko ni le to ba gbo je kale a le so pe bo ni yo se po nu o je re yi a bo la mo lai si wa ri woro woro
bo le ba ye se wa ri bayi won sa ri complain kan wi ta ba se wa de ibalopo ni o se dede ninu ile sugbon ti ibalopo ba se dede ko nje mo da won lu wo lo mo nje se ki yo ja obe won lu wo lo mo be se ki amun la ri woro woro ah wa lo nje to de se loni dun nitori pe o ti te won lorun ni awon bi ti won ti need o je ki ala wa si yan yo nitori da mo be amoro wi pe gbogbo awa ta je iyawo ile e je ka gbiyanju ka mo nkan ti won pe ni ori ri bed fi nkan to wa ni abi oko re o gbodo fi sere nkan to wa ni ara ti ene woko re ti ena gbodo fi sere o gbodo mo size nkan ti oko eni ko ti nkan to ba di be gbogbo awon nkan ta so yen ko si ese ni be o gbodo gba soto ko gba sosi ko si nkan to ba di gbogbo awon nkan yen ke se kini ke si ese awon nkan to ma je ki okan ti ena bale niyan awon nkan to ma je ki dunun wonu aye awon nkan to ma je ki alaafia wa ninu odile re niyan sugbon gba to ba le fi nkan to wa labi oko re to ba le fi sere kini anfani po wa wa nile oko opolopo elumi ti ma so pe mo ni nkan ko won ri olorun ni se temi be wa e ti ofi ni ri bojo odun kan le ti fe ra yin o gbodo mo bi o se ri be na ni oko e na gbodo mo nkan to wa lara re awon na gbodo fi sere awon nkan ta tori e fe ra wa niyan a tori onje fe ra wa a tori omo fe ra wa aya ba ni gbogbo awon nkan yen aya ba ni pe gbo onje fun mi aya ba ni pe bi mo fun mi sugbon tori ere yen gangan da bi ibalopo yen o na fi se kini o na fi fe ra wa o na gba lagbaja ode bu mi o lagbaja ose kini ode nda mi lorun o kilo de ti a fi ri wa ke se po mo ni ori legbe wa ke so gbo onje lo se le ti won ri rara o ngba ti won ri o to se ri ohun ni agbo e lo tin da won lorun na fi je kini na fi de nu ko pe mo like ta fi fe ra wa nitori na mo be agbogbo awa ta je yawo ile e ma je ki gbogbo gap yen ma je ko se kini e ma je ko yo le mo tori ise mo tori ise ise abi omo omo ko mo tori ese oju se re o gbodo mo oju se re ti won ba ni kini oju se obirin ninu ile si eni ti nipa onje ni abi nipa ibalopo e je ka jo bi ra wa le pe kini oju se obirin ninu ile si nipa onje ni abi nipa ibalopo loruko jesu oju oni ja mo fe ri comment ye pe so onje lo se onje ni oju se obirin ni abi ibalopo ni oju se obirin mo fe ka comment yin to ba je dodo ti yin boyo onje ni o boya ibalopo ni o mo fe ri comment ye gba onje ni lodo temi o loju se obirin o ibalopo ni odo temi o e je ki mo loruko jesu oju oni ti o gbogbo wa pata a ni faro ni si daku olorun ti ra won lowo olorun ara won mo yin na lowo olorun ara gbogbo idile kokan lowo loruko jesu bi inu wa se ndon nitori pe ilu ta wa na wa loni ta de ilu oba a mo gbo ni pe ilu oba ilu oba awa na mo pe a le de be olorun wa mimi ati ako mi olorun mu wa de be gbogbo idile te n gbo mi gbogbo bi giga te fe de loruko jesu ti na se ti olorun a mo yin de be e wa ni fe ti so ko omo be ni wo ni wa yin ti nigba to njo omo ba jina oruko jesu eyin lefe ti te je ngomo nigba to nje oko ba jina mo ni mo fi flower ran ti yin mo ni fi wish awon ni fi toju yin oju oni ti wa mo ki wa wi pe olorun wa pelu wa idile wa oni daru ese sa ese ma obere gan tin pe mo stop won yes sir ohun en ti an ba so la ti an ba so ni e kan pe e won ti tun pe mi pe o ti di pa wa ni live okay sir madam awon se blogger ba kan a le ba yin soro yen die ohun ti obìnrin sọ ni wípé o lè yẹn kan tó ń bọ̀ wá sí canada pé wọ́n sọ pé toronto ni òun wà wọ́n dárúkọ skul rẹ̀ wọ́n ní wọ́n sọ pé láàrin oṣù méjì àwọn máa dánwò padà pé kàn lọ bá yáwó wọ́n náà dẹ̀ lọ yáwó ní napo wọ́n dẹ̀ sọ pé 2 years òun sọ pé 2 months bóun dẹ̀ sọ pé òun sọ pé bíi 4 months pé 2 months kéré jù pé láti bíi 6 months 7 months bóun pe fóònù ẹ pé kò gbé mọ kódà wọn dárúkọ school ọjà dárúkọ school ẹ ọlágbẹ ní toronto àbí nǹkan ló wà pé àwọn náà ló tún pè pé bóyá ká bá wọn ànánsì ẹ ká fi fóònù bẹ jáde wọn náà yẹni náà ní 4.5 million torí náà ẹni tó bá jẹ kó tó di pé ọmọ àmà bẹ̀rẹ̀ sí gbórúkọ ẹ jáde àti fóònù nọmbà ẹ̀yin náà pè ya ìyá náà ti fẹ́ kú torí owó olówó torí àwọn mapo napo wọn ni owó napo wọn ni wọn ti ń dààmú àwọn kódà wọn ti gbé wọn lọ sẹ́wọ̀n gbogbo ẹ̀ wọn ti fẹ́ kú ọmọ àwọn jésù kú pé kàn jọ torí ọlọ́run ẹ sọ nípa àwọn tó rò pé ìlú òyìnbó pé bóyá ń ṣe ní ń ṣe ní ń sawó lẹ̀ lójú títì ẹ sọ díẹ̀ ń bẹ̀. Praise the Lord. Lorúkọ Jésù Olúwarànwà lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn mọ́mí tí wọ́n ń pè mí pé àwọn yáàyàn kan lówó èmi ò gbàgbọ́ wípé yẹ kéèyàn yáàyàn lówó lọ sílùú òyìnbó ṣùgbọ́n ká gbàgbọ́ pé kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe nǹkan tí kálukú lérò ni pé anybody tó bá ti wá sílùú ọba bí ẹni pé wọ́n ń sanwó àbí tó bá ti dédé tẹ̀ tó bá ti kọwọ́ bàbá ẹ̀ wà kàn máa fa owó jáde kò rí bẹ́ẹ̀ o nítorí pé wíwá táwa wẹ́
ko si eni to fe ran ra won lowo ni ilu eyinbo o ni ore to ba so po olore ni ilu eyinbo to ba de be ko me ri mo to ba ti ri yan katawa ati to ba je pe ogbe bukatawa ni an le ri o sugbon to ba je pe ogbe bukatawa po won eni to ba gbe sile won eni to ma yepo e to ma fe lo nje ko si yen o ko si oro pe mu re da di re dada ko to so po kini ko to so po ri yan iru awon mommy ti so pe awon ya yan ni owo napo ti an de so pe olopa ti n gbe awon won fa won le pe won ba won be won abe yin mommy ti ya owo yen awo ese plugger o sugbon won pe wa pe ka jo ka ba won so like you wada man wo program wa gan wo program wa daada pe ka jo ka ba so won daruko yin won fi phone number yin sile won so address ibi te wa sugbon gbogbo awa kan be be ni a fe ro yin pe ke jo ke sanu awon na ke ran ti pa awon na bi mo ki won mo da awon mo sile won ni awon ti ni pp nitori owo yen ki appetizer ti nda awon laamu nitori pe oka awon obale mo awon ole so awon ole wo gbogbo igba ni wa fi olopa mu awon tawon de be won tawon dagba kan pe awon tan ya lowo si promise awon ni a fi olorun be yin pe olorun ni je ke yin o ni wa nilu te wa kai no le ba ri se kai na le ba je yan ejo e ba wa pe awon mommy yen ki okan won na le ba bale ejo loruko Jesu Oluwa ran wa lowo oju oni ti wa iwo to ba fe wa lu oba lo daada ko to se kini ko to wa loruko Jesu a ni regret loruko Jesu oju ode ni ti wa o je ni ka ba pe phone number niyan gege bi pa na wa ni Canada won gbo pe Toronto la wa pe ka ba ti e pe boya gbe phone wa yo ba won soro egbo eyin fasi wa eyin ololufe wa se ka pe won se ka da si se ka ba won gbe jade se ka so phone number eni na ejo ma ejo sa kini kile be ri ni pe kile be so ni pe ani ka gbe wa eyin de ro pe te ba ti de lo yinbo eyan sa owo ori be o gege bi awa se wa dupe pe Nigeria san wa na gogo bi ta ba ngbe lo ma san gogo na loruko Jesu e owo ti wa la wa wa na bi bai gege mi o se so ile kefa flat kefa o le le nsin ti awa akọwa ni Kisna ngba ta ko ni Kisna a lo se ovi ovi abi leyin ovi atun lo si bi kan na side ovi yan na lo wa o de le keda a to wa lo si Rismo Hall ka to wa leyin yen a ko ni be a wa si Niagara Falls ni bi eyan ko jina si stadium a lo se meji be ati tun wa si bi kan na si Niagara Falls ibe na la ma wa titi ta ma bi lo owo iye je de ngba le AMB abi kini won pe iye je ngba pa week o won gan 1,800 $3,500 for second do ye yin ni lo oyinbo ti an ba ti ri pe yan eyan wa pelu ara ability o ma sa fun yan ni o tori pon ri pe awa na ako ebun orisirisi wa ako ti ranse olorun wa arivizan ako ti ranse olorun wa pe storuzan e lo se bayi atu wa ko ti agbo na wa ki lo se yin a ele we bayi e lo se sense bayi e lo se bayi on le fi ri won ti won fin ti won fi wa ba wa awon kan be yen na lo ma je ka won yan mo wa yan ri amo to ba je pe won ri pe la ability ni wa lo ti to mo ni awon kan to je pe awon lo ma ran mi lowo lati sanwo bi bayi tori mi o ni card won won ma san ni dollars mi de je ba de ti so bayi won ma so iye ti on sewo nisin won ma so fun mi iru owo Canada leni ti mo send di owo bi bayi si yan won se $1,000 won ni 745,000 eyan de wo mo de so 1,800 something won se kan be mi se san niyan lowo ti ka se fe mi niyan but ba di pe won san wo fun mi mi da pada won ti pada leyin eyan mo bo ma je kin fi titi won ko le ba mo pe ko sowo won sa owo e ma bi ni mi na mo di phone mi jeji mo anya ti YouTube be la to ya ti tele o o ko di pe ko sowo loju titi o ko sowo loju titi o won sa owo mato lo nlo o se pe ko sowo loju titi o titi gbe o awon anybody to ba ni yan lo oyinbo ti ba send owo si e dupe lowo eni na o tori wahala ti won sin bi bayi o po gan that is why ton na mo fin kala ton na mo fin daju okan ye pe enikeni to ba lọlọrun to ba gbagbo pe epo to n wa ati owo to n ba ni pe olorun lo pese oni le kala to ba ri omo la keje we boya omo wa to wa bi bayi boya ti kasa awon oyinbo ni o la gbe ti kasa awon oyinbo tori ni Africa mi ro pe won le mo se beyen
won daju bayi ah daju bayi la fi ka ah won awon ile daju won won ran yan je awon ile bi le pe si otutu la won se eh awon da si je nu oru na nko awon da je nu oru na gojo rorun na awon da je nu yepe awon je nu oru gbogbo kan laye yi keyan mo keyan te ba ti gbagbe olorun lo pese lo le se koni mo koni mo sa awon tori pe awon ibo ta fe mo gbekele ta fe mo farawe eh ilu won ijoba won ori na ri won lo to ijoba ti wa na ori na ri wa bo laarin ara wa a mo se ran lowo ti kankan ba se wa nsin a ma sare pe na won won wa sare de lowo kan lo to lohun yen na be na ni amoya to wa tori pe isedale o kaluku ototo ni tori na iru ya to lohun ya yen lowo pe to ti danu fun pe laarin osu meji ohun adewe pada bi mo se nwo keyan to le make e ni bi bai o dun mi pe le roju mi tori mo gbe me camera dani camera meji mo le gbe wo okan le lesin okan to lele ji yin mejeji mejeji la jo nlo eh keyan to le ri se bi bai eh o fe daju fun omode gan from 2030 go send jo le wa mo si mi gbo o ti wa 50 wa lo be o o se ti o le wa o but e bi mo se ri te ba lowo e lowo to mo ba ti jade secondary school ni Nigeria ni se lo e ko mo bo nbe ko aka university ke yo kuku na we le kan na tori pe to ba de bai gbogbo we to ba ni Nigeria o ba je mo leji da yo ba je da e to o ba ja katanti o ba je doctorate itan baba to ka o ma je se bere ti won ni iyan te yo ba mo te yo ba fe mo sise egbe be la won to de won osu na on na won osu tori na momo yen nkan ta won eyan baba so ninu comment yo ba ni ka pe phone na be en ba de ni ka pe phone e de jade a je ka tori awo si se be ri ise ta wa ni ma se ni pe ka poluwa gbo wa ki mo mi o de to boko ataya soro which is e ti won se lataro e soro nipa gbo wa praise the lord toruko jesu oluwa ran wa lowo e je ka tojo ara omo so ni ekan yu pe nipa ibalopo pepelopo eko bere mi ma wa to ma so pe ara won o mu fun mo ara won o se kini kan nitori pe aitojo ara wa tori pe awon ogun ibo ta lo nba mi omo para suba awon ogun ti wa o ma je ko si nkan te lo mi ni ogun ti wa ti o ni je kara mo mu fun gbogbo awon nkan to je ti wa lodo ti wa to je full package ani orisi kan mewa lo wa nibe ti diabetes wa nibe ti hypertension wa nibe jedijedi ati ope erin wa nbe narun wa nibe rheumatics wa nbe krimu rheumatics wa nbe olugbogi wa nbe ale wa nbe ti cholesterol wa nbe orisi nkan mewa lo wa ninu full package wa en te ba need gbogbo awon eyan ta de nlo ni won jeri si agbara olopo se ni to lo to complete mo gbadura wi pe gbogbo nkan ta wa na ba lo aba wa lara mu ko to le ti wa awa na ni fi aisan a ni fi gbogba ka ma ba fa aisan lo gba la ti so fa wi pe e je ka toju ara wa lasiko to to ati asiko to je ta ba ni bere e je ka pe phone number wa 0702325081 lekan si 0702325081 abi 0706966153 0706966153 aisan ni fi agbara wa se gbogbo e je ka toju ara wa boya de ni pile ni boya kon da wa laamu ni awon kan ta ba ni awon kan yen ko si ninu fun package e je ka bere fun aisan ni fi agbara wa se gbogbo e se sa e ke awon yen je e gbadura fun kan no le wa Canada o loruko ti baba ti jo ma ti se mi mo olorun akoju seyi na se lori o bi olorun se koju si idile ti wa se lori olorun akoju si idile yi se lori gbogbo awon omo te bi pata olorun wa fi de ninu ayo ni fomo yin paye lekun be de ile atona yin ah ni mo wa loju kan na o awon na je to ma ma mu kiri wa loju kan na loruko jesu itesi wa ju ade ba gbogbo idile ko kan gbo ta awon oko wa ti ma fi so lori nitori pe olori ni a je o ni de re ni loruko jesu olorun a pese efo ise kekere owo nla olorun a pese ba won dade wa won a rowo yo gege bi olori oju oni ti wa ese gansa ese ma